Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Mo kí gbogbo wa gẹ́gẹ́ bí ojú ọjọ́ bá ṣe rí níbikíbi tí gbogbo wa bá gbé wà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin èèyàn mi gbogbo, ẹ̀yin olólùfẹ́ mi lọ́kùnrin lóbìnrin, mo kí yín. A kú iṣẹ́, a kú àtàárọ̀, ojú òní tí wa àdúrà wa gbà, ọkàn wa balẹ̀. Ṣé ẹ rí ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá tí gbogbo wa ń sáré mọ́, tá à ń sáré lé pẹ̀lú ìrọ̀rùn lágbára Ọlọ́run, Ọlọ́run máa fi lé wa lọ́wọ́, lágbára Olódùmarè. A ní ṣàṣetì gbogbo kìràkìtà wa, gbogbo wàhálà wa lórí orílẹ̀-èdè Yorùbá kò ní já sásán. Mo kí gbogbo wa pátápátá. Ẹ̀yin ọ̀gá mi ní diaspora, mo kí gbogbo yín. A kú iṣẹ́ ìlú, gbogbo àwa tá a jọ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, lágbára Ọlọ́run àní tẹnugbó bí ọwọ́, àní sọ̀rọ̀ sọ, ojú òní tì wá, àdúrà wa gbà. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lénìí yìí ò tiẹ̀ pọ̀ púpọ̀. Mo kàn fẹ́ kẹ́ ẹ bá mi fetí kóyàwó ọ̀rọ̀, kẹ́ ẹ gbé wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ fìdílé nǹkan, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ bá mi fara balẹ̀, kẹ́ ẹ bá mi gbọ́ àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Mi ò fẹ́ pẹ́ púpọ̀, ṣùgbọ́n ká kàn rọra sọ̀rọ̀ yẹn ṣókí torí ọ̀rọ̀ àwọn èèyàn wá sú mi. Ìtàn yìí náà ni ìtàn tá à ń sọ tá a fi ń bayé jẹ́, ìtàn tá à ń sọ tá a fi ń dá wàhálà sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ̀ tàn, ṣùgbọ́n a dẹ̀ máa ìtàn yìí wọ́n ṣà lè lémi náà sọ̀rọ̀, kán lè ní èmi náà mọ̀rọ̀ sọ, kán lè ní mo mọ nǹkan. Kí ló dé? Ẹ jẹ́ ká ṣe làákàyè, ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ jókòó náà, ká kọ́kọ́ ronú ara wa pé ṣé ohun tó kàn òun là ń ṣe yìí? Ṣé nǹkan tó kàn òun là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí? Nítorí èmi rí wípé kì í ṣe nǹkan tó kàn òun là ń ṣe báyìí. Wàláhì nǹkan tó kàn kọ́ là ń ṣe, torí gbogbo nǹkan tá à ń ṣe, àwọn nǹkan tí ò tọ́ sí wa òun là ń ṣe lọ́wọ́ báyìí. Torí nǹkan tán ní kí ò pé àṣà ọ̀rọ̀ àwọn Yorùbá ni. Wọ́n ní ohun tán ní kòkò bó wá bọ̀ tí ò lè bọ̀. Ó wá fògìrì bàjà, ó lóun lè bojú abẹ́rẹ́ lóòkùn. Ohun tán ní kòkò bó wá bọ̀ tí ò bọ̀, ó fògìrì bàjà, ó lójú abẹ́rẹ́ yẹn ó lóun lè bọ̀ lóòkùn. Ṣojú abẹ́rẹ́ wọn ni ó bọ̀? Ẹ̀yin èèyàn mi, ṣé ojú abẹ́rẹ́ ni wọ́n ní kòkò bó bọ̀ tó lóun lè bojú abẹ́rẹ́ lóòkùn? Nígbà tí ibi tó gbé ń dùn wá, a ò ṣọ. Ká wò pé ọ̀kan bí yìí ló ń dùn wá, bí àṣà ọmọ mi kan wá lẹ̀ mọ ibi tó ń dùn yín. A mọ ibi tó ń dùn wá. Tá a bá ṣe làákàyè, tá a bá mọ ibi tó ń dùn wá, èyí tá à ń ṣe ìkọ́ ló kàn rárá. Ó tiẹ̀ wá gborí ayélujára kan. Tẹ́ bá débí, Ọọ̀ni àti Aláàfin o. Tẹ́ bá dọ̀hùn, Aláàfin àtọ̀ọ̀ni o. Tẹ́ bá déwájú, Ọọ̀ni o. Kí ló dé? Kí ló dé tá à ronú ara wa? Ṣé èyí tó kàn lọ́rọ̀ wa là ń gbájúmọ́ yìí? Ṣé ohun tó kàn lọ́rọ̀ ayé wa òun là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí? Ojoojúmọ́ ni wọ́n ń pa àwọn èèyàn. Àwọn Fúlàní wọ́n ti ń ṣiṣẹ́ Ìlọrin, Kwara State. Wọ́n ti ń ṣe kọjá àlàjì. Wọ́n tún ti fò mọ́ Ọ̀ṣun State báyìí gẹ́gẹ́ bí ìròyìn tá à ń gbọ́ pé wọ́n tún ti dé Ọ̀ṣun. Ṣé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bí àṣà orin Kollington á ní ó ń lọ náà nu? Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ń lọ náà nu. Ṣé kò ń lọ náà báyìí? A wá ronú ibi tí a gbé fẹ́ bá ọ̀rọ̀ ayé wa já lórí ọ̀rọ̀ àwọn wèrè tí wọ́n ń pa àwọn èèyàn wa nípakúpa. Lórí àwọn ajogun ìka ènìyàn tí wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ yìí. A mọ nǹkan tá a lè ṣe ń pa ẹ̀ rárá àti rárá. Ṣùgbọ́n nǹkan tó kàn wá nísìnyí ni wípé ìtàn burúkú, àwọn ìtàn tí í balé jẹ́, àwọn ìtàn tí í bọ̀nà jẹ́, àwọn ìtàn tí í dalé rú, àwọn ìtàn tó lè tú ìlú pátápátá, tó lè ba nǹkan jẹ́ rárá pátápátá kó má látúnṣe. Àwọn ìtàn yìí la wá gbájúmọ́. Tẹ́léyìí bá sọ tiẹ̀ lọ sàá, tọ̀hún á sọ tiẹ̀ lọ sàá.
ìyá sọ tiẹ̀ lọ sà, oníkálukú wá ń wí wóro wòro, wọ́n ń wí káta kàta bí ọmọ kú lọ́wọ́ adití. A wá jókòó ká ronú ara wa wò pé kí ló kàn lọ́rọ̀ ayé wa tá a fẹ́ ṣe. A mọ nǹkan tó yẹ ká ṣe lórí ọ̀rọ̀ ayé wa. Wọ́n ń sọ pé ẹnu Yorùbá ò kò, ẹnu Yorùbá ò kò. Wọ́n ń pè wá lólè, a dẹ̀ ń jí ọmọ ẹran gbé jó. Ṣé bó ṣe yẹ kó rí náà rèé ṣá? Ṣé bó ṣe yẹ kó rí náà rèé? Àwọn bàbá kan tún jáde, wọ́n tún ń sọ̀tàn ìtàn wèrè, ìtàn orí burúkú ní èyí tí gbogbo wa yìí ẹ fẹ́ o, ẹ kọ̀ o, gbogbo wa la mọ̀ pé Ilé Ifẹ̀ ni gbogbo wa ti dìde wá. Báwa ṣe wà yìí, a kéré jù náà, a dẹ̀ ṣọmọdé jù náà, ṣùgbọ́n gbogbo wa pátá la mọ̀ pé Ilé Ifẹ̀ ni gbogbo wa ti wá. Ṣé kò wá ṣòro fún ọmọ láti máa pàtàn bàbá ẹ̀? Ṣé kò ṣòro fún ọmọ láti máa pàtàn ìyá ẹ̀? Ṣùgbọ́n àwa jókòó, à ń pàtàn oríṣiríṣi. Lóòótọ́ wọ́n ní tí ọmọdé ò bá bátàn, wọ́n ló máa bá àrọ́bá, àrọ́bá dẹ̀ ni bàbá ìtàn. Ṣùgbọ́n kí ló dé tá a farabalẹ̀ ká jẹ́ ká máa gbọ́ àwọn ìtàn tó lè tún tiwa ṣe tí kì í ṣe ìtàn tó fẹ́ bayé jẹ́? Àwọn ìtàn kan wà tó jẹ́ wípé tí èèyàn bá gbádùn láti máa pa ìtàn yẹn, kò sí nǹkan méjì, ó máa ba nǹkan jẹ́ fún èèyàn ni. Wá gbé MP fún mi. Kò sí ìtàn, àwọn ìtàn burúkú kan wà tó jẹ́ wípé tá a bá gbádùn láti máa pa ìtàn yẹn, ó máa máa da nǹkan rú ni. Kí ló dé tá a jáwọ́ nínú ìtànkìtàn, àwọn ìtàn wèrè, ìtàn olórí burúkú, ìtàn tasẹ́wín tó lè dá wàhálà lẹ̀ lórílẹ̀-èdè Yorùbá? Fine. Gbogbo wa la gbọ́ ìtàn tó jẹ́ wípé tá a mọ̀ pé tó jẹ́ kókó, kò sẹ́ni tí ò mọ̀ nínú wa. Ìgbà tó yá, àwọn kan ní Ọ̀yọ́ ṣó ti ṣe, àwọn kan ní kì í ṣe Ilé Ifẹ̀ lọ̀yọ́ tún ti wá mọ́, wọ́n ní Oòduà kì í tún ṣe bàbá àwọn mọ́. Ẹ jọ̀ọ́ ṣé wọ́n jábọ́ lẹ́nu ẹran ni? Ó yẹ kí gbogbo wa máa ṣe làákàyè pẹ̀lú nǹkan tá a bá ń sọ. Bàbá wa Òwòadé, àwa ń bẹ̀ yín ní torí ọba, wọn náà bá ba lórí ohun gbogbo. Ṣùgbọ́n látọjọ́ pípẹ́ wọn kì í fi wèrè jọba, wọn kì í fi ọlọ́pọlọ kúkúrú jọba o. Ṣùgbọ́n àwọn tán pè yín lọ́ba, wọ́n mọ̀ wípé ẹ ní làákàyè láti lè ṣe gẹ́gẹ́ bí ọba. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá ń gbọ́ òun lẹ fẹ́ bá wọn dá sí o níbi tọ́rọ̀ gbé dé yìí, tẹ́ ẹ bá fẹ́ kán tì yín sí ṣáláńgá. Ohun tó yẹ kó jẹ́ kókó, nǹkan tó máa dùn ẹ̀yin bàbá wa yìí jù, tó máa wà lọ́kàn yín ò kọjá pé báwo àwọn ọ̀ràn yìí ṣe fẹ́ kúrò nínú òṣì àti ìṣẹ́, báwo náà ṣe fẹ́ kúrò nínú oko amúnisìn tá a wà yìí. Tó bá jẹ́ lóòótọ́ bàbá wa ni yín, gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ bá lórí gbogbo wa pátápátá, kò sí nǹkan méjì tó yẹ kó jẹ yín lógún, tó yẹ kó máa jẹ́ ẹ̀gún ọkàn, ẹ̀gún kó máa gún yín lọ́kàn ní gbogbo ìgbà. Báwo ni ìran yìí ṣe wá rí báyìí? Kí ló dé? Kí ló sún wa débi tá a gbé dé yìí? Ta ló kó wa dóko ẹrú? Báwo la ṣe fẹ́ yọ kúrò níbẹ̀? Tí àwọn bàbá tàná bá tiẹ̀ ti dà wá sóko ẹrú, kí ló dé tẹ̀yin bàbá tèmi ò dẹ̀ jókòó kẹ́ ẹ finú lunú, kẹ́ ẹ fikùn lukùn, kẹ́ ẹ gbàgbé ọ̀tẹ̀, kẹ́ ẹ gbàgbé òṣì, kẹ́ ẹ gbàgbé gbogbo ìranù tó ń lọ́lẹ̀, kẹ́ ẹ bá wa yanjú ẹ̀? Tí àwọn bàbá kan tún wá dìde, àwọn bàbá òṣì kan tún wá dìde, tán tún wá pa àwọn ọ̀tàn olórí burúkú, àwọn ọ̀tàn kò sí nílé. Mo tiẹ̀ kọ́ máa cross kan jẹ́ kan gbé, ẹ gbàgbé ẹ̀, ẹnìkan ò lè bá wọn sọ, òní kì í ṣe olórí àwọn. Fine. Ìgbà tó tiẹ̀ máa ju bẹ̀m̀bẹ́ ọ̀rọ̀ tó máa bọ̀rọ̀ jẹ́ pátápátá, tó máa lu bẹ̀m̀bẹ́ ọ̀rọ̀ fàya, ló bá ní Oòduà kọ́ ni bàbá àwọn. Mo wá sọ, mo ní eléyìí tí ń ṣi èrè, orí wọn ti yí. Ṣé ẹ gbàgbé ìtàn ni?
gbogbo odò tó bá gbàgbé orísun ẹ̀ pátá ó máa gbẹ ni, kò sí nǹkan tó fẹ́ fi kún. ẹ fẹ́ ẹ kọ̀, Ilé Ifẹ̀ lẹ ti dìde wá. ọmọ Oòduà àdẹjọ ni gbogbo wa. tá a bá ní ká mú tọ̀tẹ̀ kúrò, ká wá mú ọ̀tẹ̀ kúrò ká tún wá fọ̀tẹ̀ kún, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ fi kún. Ilé Ifẹ̀ ni gbogbo wa ti jọ wá. àtẹni tó forí rìn, àtẹni tó fẹsẹ̀ rìn, àtẹni wọ́n lé jáde ńlùú, àtẹni tó fúnra rẹ̀ jáde tó lóun fẹ́ lọ tẹ̀lé. Ilé Ifẹ̀ ni gbogbo wa ti jáde wá. ẹ wá gbà o, ẹ ò gbà o, Ọọ̀ni of Ifẹ̀ ni gbogbo olórí gbogbo wa. kò sí nǹkan tá a fẹ́ fi kún yẹn. ṣùgbọ́n tá a bá wá ń jókòó, tá a bá ń sọ àwọn ọ̀rọ̀, ẹ jẹ́ ká máa ṣe làákàyè pẹ̀lú àwọn ọ̀rọ̀ tá a fẹ́ sọ. tá a bá wá rò lọ, tá a bá rò bọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, eléyìí kan ló kàn wá lọ́wọ́ tá a wà. ṣé ẹ rí, ẹ wá tẹ̀ ń jìjà èmi jù ẹ o, ìwọ òjò kó kàn àwa ọmọ Yorùbá lọ́wọ́ tá a wà yìí. ohun tá ẹ lè ṣe tó lè dùn mọ́ àwa nínú, tí àwa lè fi tinútinú ṣàdúrà fún yín, tá a lè máa súre fún yín ní gbogbo ìgbà, òun ni pé kẹ́ ẹ kọ́kọ́ bá wa mójútó ọ̀rọ̀ ààbò. torí ààbò ṣe kókó, ó ṣe pàtàkì fún gbogbo àwa lọ́wọ́ tá a wà. àní kó ní kálukú láǹfààní àti rìn, ká yan, ká free, ká lọ síbi tó ń wà lásìkò tó ń wà, ká lọ jàkàdé, kọ́kàn èèyàn balẹ̀ láti kó ohun tó bá kó bọ̀ wọnú ilé. bó bá kẹ́rù sí ṣọ́ọ̀bù, tó bá jẹ́ pé bóyá kinní àti sùn gan, tó bá rántí pé yé Ọlọ́run ṣàánú mi o, ó máa fi ìṣẹ́jú ló máa fi rìn àjò ṣọ́ọ̀bù yẹn lọ́lọ́run lọ́wọ́. torí àwọn ọmọ olè gan ti wá kọjá bó ṣe yẹ ní ìsìn. ìwọ tó jókòó ti nǹkan ẹ̀ gan, tó bá múra rí, ẹni tí ò ṣe pé kinní, ò ní mọ̀gbà tí wọ́n máa jó iyọ̀ fẹ́ fún lẹ́gbẹ̀ẹ́. ẹ bá wá ro gbogbo yẹn, ibi tẹ́bi ìyà tó yà, ìṣòro tó jù ìṣòro lọ wà lórílẹ̀‐èdè Yorùbá. ó lágbára jù, ó le jù. kọ́lọ́run ṣàánú gbogbo wa ni àdúrà là ń gbà lójoojúmọ́. gbàdúrà gbogbo ẹni ló ti jẹ tán. iṣẹ́ bọ́lọ́run ò gbàdúrà wa, ṣùgbọ́n àwọn èèyàn wa, níbo lẹ bá wa dé? níbo lẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá bá wa dé? abẹ̀yìn ẹlẹ́ẹ̀ní gbọ́, awíwíwí ẹlẹ́ẹ̀ní gbà. nǹkan tá à ń wí ló ti ń kanlẹ̀kùn ẹ̀yìnkùlé, ẹ bojú ẹ̀yìn, Fúlàní ti dé tán sẹ́yìn yín. kẹ́ ẹ dìde, kẹ́ ẹ ṣàṣàrò. báyìí kọ́ ló yẹ kó rí. ìtàn burúkú, ìtàn wèrè, ẹ tún gbọ́ èyí tí bàbá ilé ìtún sọ. torí kò yé mi o, kò yé mi, ẹ gbà wá o. bí àṣà ẹnìkan á ní kò yé mi, á pé kò yé wọn, kò yé wa. ní àwọn olórí burúkú, àwọn ìtàn wèrè, àwọn ìtàn tasínwín. ẹ máa gbọ́, àwọn tún níbì kan làwọn tún ti ṣe èyí tó kàn rè lọ́rọ̀ ayé wa báyìí. ẹ bá fẹ́ fi idà pa ojú idà Aláàfin. ẹ máa gbọ́ o. ó ń fi kú ṣeré nù. ẹni bá fẹ́ fi idà pa ojú idà Aláàfin, wọn ló ń fi kú ṣeré. ṣàpọ́n náà o. ikú bàbá yèyé, ikú lórí bàbá, ikú lórí èyé, kábíyèsí. pinnu ń jẹ́ kábíyèsí. bẹ́ẹ̀ni. Aláàfin ló gbalẹ̀ láti òkè ọya rìbá náírà títí dé rìbá bó. ìtàn yìí náà ni. ọba ńlá tí ń fọba jẹ. bẹ́ẹ̀ni. títí di bíi 20 ọdún àbí nǹkan sẹ́yìn, ọba wọn lájàṣẹ́, ààfin wọn lájàṣẹ́, ikú bàbá yèyé lọ fi jọba mẹ́, ó dọ̀bálẹ̀ fún kábíyèsí. àwa ò tiẹ̀ jiyàn sí. ìbáṣepọ̀ àwọn méjèèjì. ní sùúrù, mò ń bọ̀. ní in the 70s, Ìbàdàn gan lẹ́mi ti wá. ẹ bá fẹ́ fi idà pa ojú idà Aláàfin, ìjọ ni ó ń fi kú ṣeré nù. kẹ́ ń gbọ́. nítorí Aláàfin tẹ́ ẹ gbè, tẹ́ ẹ pè, tẹ́ ẹ kàn,
ṣàpọ́nná o. Ikú bàbá yèyé. Ikú bàbá yèyé, ikú lórí bàbá, ikú lórí yèyé, kábíyèsí, kíní ń jẹ́ kábíyèsí. Aláàfin ló gbalẹ̀ láti òkè ọya ní river Niger títí dé river Volta ní Ghana. Níyà. Ọba ńlá tí ń fọba jẹ. Gbogbo ilẹ̀ ọ̀hún náà wàá dà. Bíi 20 ọdún àbí nǹkan sẹ́yìn, ọba wọn lájàṣẹ́, ààfin wọn lájàṣẹ́, ikú bàbá yèyé ló lọ fi jọba bẹ́ẹ̀. Ìtàn yìí náà ni. Tó lọ wo inú YouTube lọ́wọ́. Ìtàn ni mọlémọlé ń pa. Mo ń bọ̀. Ní in the 70s, Ìbàdàn gan lẹ́mi ti wá. Ẹ bá fẹ́ fi idà pa ojú idà Aláàfin. Ìtàn ni. Ó ń fi kú ṣeré nù. Nítorí Aláàfin tẹ́ ẹ pè ṣàpọ́nná o. Ikú bàbá yèyé. Ikú bàbá yèyé, ikú lórí bàbá, ikú lórí yèyé, kábíyèsí. Kíní ń jẹ́ kábíyèsí. Aláàfin ló gbalẹ̀ láti òkè ọya ní river Niger títí dé river Volta ní Ghana. Títí dé Ghana. Ọba ńlá tí ń fọba jẹ. Títí di bíi 20 ọdún. Irú àwọn bàbá tó ń sọ̀rọ̀ yìí, àgbàlagbà ni wọ́n o, wọn kì í ṣọmọdé o. Ní ọjọ́ orí wọn bí mo ṣe ń wò yìí, wọ́n ti lé ní 70. Àwọn ò dẹ̀ lè perú ikú bàbá yèyé tí wọ́n ń pè pàtàn. Òun ló gbalẹ̀ láti river Niger títí lọ dé Ghana. Wọn ò dẹ̀ lè pè wọ́n kalẹ̀ kí wọ́n bá wọn sọ èyí tí jódodo ọ̀rọ̀. Ibi tí ogun ti kó wa dé tó, ó ti tó gẹ́lẹ́. Kí wọ́n bá wọn sọ̀rọ̀, kí wọ́n pe àwọn ọba yẹn, kí wọ́n bá wọn sọ̀rọ̀. Ọọ̀ni of Ifẹ̀ tẹ́ kúkú ń bá fà yìí náà, kúkú ní fún yín lésì. Kò ní fún yín lésì. Ó máa sọ gbogbo yín di wèrè, ó máa sọ yín dajá ló ń gbó. Nígbà ẹ bá gbó títí ẹ gbé jùlẹ̀. Kí tiẹ̀ ní ká ti gbọ́ ẹni tá à ń bá jà tí ò bá wa jà, ẹni tẹ́ ń bá fà tí ò bá yín fà. Ṣé ẹ wá rí àwọn ọba méjèèjì yìí, kò sí ṣòro láàrin wọn o. Àwọn olórí kórí ẹ̀dá kan wà tó jẹ́ pé àwọn gangan ni wọ́n dúró sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, tán dúró sẹ́gbẹ̀ẹ́ òsì, tí wọ́n ń dààmú, tí wọ́n ń dó wọn létí ọ̀tún, tán ń dó wọn létí òsì. Bàbá ẹ gbọ́dọ̀ gbà. Ṣùgbọ́n èmi wá bẹ bàbá wa Ọ̀wádé, ẹ jókòó, ẹ rò dáadáa gẹ́gẹ́ bí bàbá gbogbo ìlú. Ẹ rò dáadáa, ẹ rò kó kúnná. Lóòótọ́ ẹ ṣẹ̀ṣẹ̀ jọba ni. Ẹ wá wò, ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn ṣe mọ̀. Àwọn ẹni tó ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n máa kó wàhálà bá yín ni. Torí nígbà tí gbogbo èèyàn bá ń sọ, àwa náà ti sọ pé ìjọ́ wo lẹ jọba ná, ìjọ́ wo lẹ dádé ná, tẹ́ ẹ dé táìdì tí wàhálà ṣẹlẹ̀ tó le tó báyìí, kí ló dé. Bàbá ẹ bá wa rò dáadáa kẹ́ ẹ tó máa ṣe. Gbogbo àwọn tó jẹ́ ọ̀bàyéjẹ́, àwọn ọ̀kà èèyàn tí wọ́n ń bá yín sọ̀rọ̀, bóyá wọ́n fẹ́ gba nǹkan lọ́wọ́ yín ni, tí wọ́n joyè oníwọ̀nranwọ̀nran, oníkòtòkòtò, òfòmí ẹṣin pọ̀ mọ́ tẹran, òfòmí ẹran pọ̀ mọ́ tẹṣin, tí wọ́n ń da gbogbo ẹ̀rú. Ẹ sọ fún wọn kí wọ́n gbé yín jù lẹ́ẹ̀kan, jẹ́ kẹ́ ẹ rí ìjọba yín ṣe. Kọ́ má sọ yín dọ̀tá gbogbo aráàlú. Torí inú tiwa ò lè dùn sí yín nígbà tí wọ́n bá ń tara yín máa sọ̀rọ̀ sẹ́ni tí ò yẹ kán sọ̀rọ̀ sí. Nígbà tí wọ́n bá jókòó tí wọ́n ń tara yín, tí wọ́n ń sọ̀kò sí ìpọ̀rí wọn, torí ìpọ̀rí wọn ní Ilé Ifẹ̀ tí wọ́n ń sọ̀kò sí yẹn, tí wọ́n sùn sílé, tí wọ́n nasẹ̀ síta, tí wọ́n ń ba nǹkan jẹ́, tán joyè bàṣẹ̀jẹ́ ọ̀bàyéjẹ́ ẹ̀dá, tí wọ́n mọ́mọ orogun dání, tí wọ́n ń ro gbogbo ẹ̀rù gbòrògbòrògbò. Kí ló dé? Kí la gbé, kí la jù?
bàbá ẹ bá wa pàṣẹ fáwọn wèrè yìí, tó bá dẹ̀ jẹ́ ẹ bá máa kó wọn lọ ibìkan ẹ lọ so wọ́n mọ́lẹ̀. Ẹ bá wa sọ fún wọn wípé kí wọ́n má balẹ̀ Yorùbá jẹ́, kán má balẹ̀ yìí jẹ́ fún wa. Ìtàn burúkú, ìtàn oríṣiríṣi tán ń sọ yìí ó ti tó gẹ́lẹ́. Alásọbàjẹ́ ni wọ́n. Alásọbàjẹ́ ni wọ́n. Ìwọ jù mí, èmi ò jù ẹ́. Kí la gbé, kí la jù, kí là ń bá ká? Ẹnìkan ò kúkú lè dẹrù ẹnìkan. Kálukú máa ṣèlú ẹ̀, kálukú máa rìnrìn àjò ẹ̀ bó bá ṣe wù ú ló ṣe lè ṣèjọba ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan dájú o bàbá wa o Adé. Ọba tó jẹ tí ìlú tòrò, orúkọ ẹ̀ ò mà ní parẹ́ o. Èyí tó jẹ tí ìlú dẹ̀ rògbòrògbò tí ìlú túká yángá, orúkọ ẹ̀ náà ò ní parẹ́. Ẹ bojú wẹ̀yìn, ẹ wo nǹkan tí àwọn Fúlàní ń fi wá ṣe. Nípa pé bóyá Fúlàní ń kóyàn lẹ́rú jù láyé ń bí, Ọ̀yọ́ State ló pọ̀ jù sí. Ẹ̀yin àti kí ló dé? Ẹ̀yin àti Kwara State. Ọ̀yọ́ ló dẹ̀ ní Ìlọrin. Bàbá, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin onílàákàyè ni mò ń bá sọ̀rọ̀, mi ò bá wọn tọ́pọlọ wọn ti yòrò sọ̀rọ̀. Àwọn onílàákàyè èèyàn tọ́pọlọ wọn pé òun ni mò ń bá sọ̀rọ̀. Torí tẹ́ ẹ bá wí nísìnyí tí àwọn wèrè kan bá máa wá ní wọ́n ń bú wọn, wá ní wọ́n ń bú. Ọ̀rọ̀ tèmi dẹ̀ ń sọ lálẹ́ kìí ṣọ̀rọ̀ èébú. Ọ̀rọ̀ àmọ̀ràn, ọ̀rọ̀ ká ṣíra wa níyè ni. Torí àwọn ọlọ́pọlọ dúdú kan wà tí wọn ò ń ronú rárá. Bí ọ̀rọ̀ bá ṣe wá sí wọn lọ́kàn báyìí, bẹ́ẹ̀ náà wọn ò ní digest ẹ̀ pé tí n bá sọ̀rọ̀ báwo ló ṣe fẹ́ rí. Bàbá, ẹ bá wa pàṣẹ fún wọn kán má bàjọba yín jẹ́. Gbogbo ọ̀rọ̀ ló lésì o, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn ń fèsì sí. Gbogbo ọ̀rọ̀ òun ló lésì, ṣùgbọ́n gbogbo ẹ̀ kọ́ ni èèyàn ń fèsì sí. Kò sọ̀rọ̀ tí ò lésì. Bí o bá sọ̀rọ̀ dáadáa èsì ẹ̀ wà, tó o bá tún sọ èyí tí ò dá èsì ẹ̀ wà. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn ń fèsì sí. Lẹ́ni tó bá fẹ́ kí nǹkan dáa, nǹkan téèyàn ò bá dẹ̀ fẹ́ kó bàjẹ́, ẹ̀yin bàbá ló ní bá a ṣe ń ṣe é. Kò sí bá a ṣe fẹ́ ṣe ju ká fi sùúrù gbé lọ. Nǹkan tí ò tó máa ṣẹ́kù. Kí la gbé, kí la jù? Tá a bá dálẹ̀, tá a bá tún ṣà, oníkálukú ẹlẹ́gbẹ́ máa mẹgbẹ́ ẹ̀ ni. Àpèrè baba kálukú ló jókòó sí. Tẹ́nìkan ò lè lẹ́nìkan kúrò lórí àpèrè ẹ̀ pé ó yá ǹdé ń bẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ ò lè sọ fún yín pé kẹ́ ẹ kúrò lórí àpèrè bàbá yín. Ẹ̀yin náà ò sì lè pàṣẹ fún wọn pé kó kúrò lórí àpèrè. Kí la wá ń bá ká? Àwọn wèrè tí wọ́n ń dá wàhálà lẹ̀, kí ló dé tẹ́ ẹ̀ bá wa sọ fún wọn pé kán tiẹ̀ lọ wábi jókòó ná. Àwọn ọ̀bàyéjẹ́ tí wọ́n torí nǹkan tí wọ́n fẹ́ jẹ, tí wọ́n ń ba nǹkan tí wọ́n fẹ́ jẹ́ jẹ́ nígbèésí ayé, tí wọ́n ń ba ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn jẹ́. Ogun tó ń kó wa lọ yìí wọn ò tí ì rí nǹkan kan ṣe sí yẹn. Lẹ́yìn kí wọ́n máa jà. Lẹ́yìn kí wọ́n máa jà. Lẹ́yìn kí wọ́n máa sọ oríṣiríṣi ìtàn burúkú. Nídìí èyí, ẹ jẹ́ ká kíyèsára. Ẹ jẹ́ ká kíyèsára. Ẹ jẹ́ ká kíyèsára. Ọlọ́run ò ní bá yọ gbogbo wa jẹ́ o. Ojú ò ní tì wá. Gbogbo ẹ̀yin tí ẹ ń darapọ̀ mọ́ mi, Ọlọ́run á darapọ̀ mọ́ yín. Ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́. Etí tẹ́ ẹ fi ń gbọ́ mi ò ní di. Ọwọ́ tẹ́ ẹ wá fi ń bá mi like ẹ̀, tẹ́ ẹ fi ń bá mi share ẹ̀. Lágbára Ọlọ́run ẹ ní fi gbókù ọmọ yín sìn. Ètò yìí ẹ bá mi pín kó délé kó dóko. Ẹ bá mi like, ẹ bá mi love, kẹ́ dẹ̀ bá mi share ẹ̀. Ẹ jọ̀ọ́ mo kí gbogbo wa. Ojú ò ní tì wá, àdúrà wa gbà o. Èmi náà lolólùfẹ́ yín o, tí mò ń fẹ́ yín fúnre, tẹ́yin náà ń fẹ́ mi fáyọ̀. Ire, ayọ̀, ìbùkún, ìgbéga, àṣeyọrí kò ní tán nínú ilé wa títí láé, títí dìgbà míì tá fi máa ríra. Àṣeyọrí ọmọ Yorùbá ni mò ń jẹ́. Àṣeyọrí ni ti gbogbo wa o.